الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد إن الحمد لله الذي بنعمته تتم الصالحات وهو ولي الصالحين نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له في ربوبيته وصمدانيته وألوهيته شهادة الأولين والآخرين ونشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم صادق الوعد الأمين صلى الله عليه وسلم وعلى آله وصحبه خير آله وصحبه والتابعين ومن تبعهم إحسان إلى يوم خصخص الحق أما بعد فيا عباد الله إن أحسن الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم اوبني فولو ابا وني ادوبو فو ناني ابا تو لوเป اون لو ني نكان ري تني كان او لي بادو كو دي سي اون تي نفه لودو وا بي با شوเป كو فيت كان لودو وا دو كا دوبو فو لو وفي جيو او دي فو وسو تاباني راسو فو اي فو لو نجي ابي نكو لي فو rara onile to fe gbe oni di e lodo wa tori pe ile ta le gbe o eyan lo le gbe nu olorun o le gbe nu e itolo ba fe ra na ni o pe eja dupo folo oba na eja sa alhamdulillah olo ni o pe opa wo ni to gbogbo idara pata gbogbo ohun tó dáa tó dáa tó pé ìdẹ́ra rẹ̀ ó pé pàtàkì ní kiri ìmoore fọlọ́hún ni bí ní ìmọ̀tí yìí tẹ́tí mú sọ́ọ̀lù hàt ọ̀dọ́lọ́ ọba yẹn pọ̀lú dẹ́ra ọlọ́run gbogbo ohun tó dáa tó dáa tó dáa tó fi dáa ohun tó dáa náà lọ́rọ̀ rẹ̀ pọ̀lú dẹ́ra ọlọ́run ni tó bá rí bẹ́ẹ̀ kò sí tó sì àkókò dúpọ̀ fún kò sí jẹ́mọ́ yorùbá àmọ́ sọ pé bẹ́rùbá mọ̀ wá kó àmọ̀pẹ́ dá bẹ́rùbá mọ̀ múrò àmọ̀pẹ́ dá tó bá mọ̀ múrò yóò mọ̀ wá kó tó bá mọ̀ wá kó yóò àdúpẹ́ yóò wọ́pọ̀ ronú bí a yẹ kí n dúpẹ́ o ìrònú yẹn ní wàá bí ìwà tó fẹ́ kó yóò wá kó wọ́ ọpẹ́ ọwọ́ àtẹ̀tẹ̀ wọ́n ní pé bẹ́rùbá mọ̀ múrò yóò mọ̀pẹ́ dá bẹ́rùbá mọ̀ múrò tó bá mọ̀ wá kó yóò dúpẹ́ kò sí tó bá bá fẹ́ràn tó ibà sọ pé ọba àwọn ni ọba tó à ń dúpẹ́ fóònù ọba tó dá wa ajẹ́rìí bí kò sọ bá a kan àyàfẹ́ lọ́wọ́ ọba náà ìjẹ́rìí ta ajẹ́rìí ni ìjẹ́rìí àwọn ẹni àkọ́kọ́ tó ṣáájú tó náà kọ́kọ́ dá táwọn náà ń jẹ́ bí kò sọ bá a kan àyàfẹ́ lọ́wọ́ kò sọ bá a kan àyàfẹ́ lọ́wọ́ gbogbo àwọn àníbẹ̀ náà tó wá tètè délẹ̀ kò sí tó jàrẹ́bìnà ní kalimatu jama atunu wọn abiyé nana kabi laa ilaha illallah kò sí gbólóhùn kan tó ń pa ẹ̀mí pọ̀lọ́ àwọn ọmọ ẹ̀yà mi ànẹ́bẹ̀rẹ̀ tó ti ṣáájú mi plus de 12,000 àròmí ni 120,000 àwọn ànẹ́bẹ̀rẹ̀ lọ ànẹ́bì 120,000 kò sí ń tó pa wá pọ̀ bí táà ti pàdé tí ìbáṣe gbólóhùn pé
la ilaha illallah gbogbo won je de ko so ba ka ya fọlọrun ko se ni kaka fọlọrun n to pa po na ni ka ko ma fi se fun pe ohun lo ti se ọlọrun anabi wa ni kini muhammad rasulullah o ti se ti wa na o ti se ọlọrun tọlọrun na se wa o ti se ọlọrun tọlọrun na se wa ajari be kada wa muhammad o ti se ọlọrun ma ni se ki so mo ọlọrun asori kalawan al amin asododo gbododo eh to se pe baba sade wa sika adehun ko dabi awa oba mu wa dada ninu awa ayatul munafiq salasa hadisi mi so pe arba o mu kan be anabi koja o koja wu mere ni o ri kan tere sibe ayatul munafiq salasa iza hadasa kazaba e mo baba ma mi munafiki e pa to ba soro oro wa iza wa ada aqlafa to ba sa dun o ni shika de o ami na fe ma munafiki ni wa iza qut min haana ma ta ba fi nkan bi so yo jamba e ari me to fa bi o do fi nkan bi kun wa iza kafara fajara ti o ba sa yi to ba sa yi mo ba yo sa si ju yo wa pogi ta mo mo na fike ni amana ba muhammad sallallahu alaihi wa sallam o anabi aso gogogogo asadehun sika enu fokan tan ni mo ba fokan to fokan tan ay mo ya amana ta gbe fun o to tu ki se to woni kan nji gba fu pa mo ni ya amana gba fu pa mo oro ye mo so mo se kan kan gbo o gbe ta pa ja wa gbo ta pa onu mo je kan kan oro mo so ni kan mo mo kan kan ma gbo ro yo o ti kosi ori kan kan ma gbo tun so beni kan ori ko na ma so beni kan o won ni en kan gbo o so beni kan anabi ni kan lo data ninu eda atore keke fara bi wa muhammadna baba ni go sira wa baba ni go sira wa baba ni go sira wa ohun lo ja ma lo ja mo lohun lo ja ma ye eja to fara bi muhammad o te fakiru la ya mi salat e to e keke fun jo jimo e jo mu apo jo jimo to ojo odun e ma to fun pupo mo le to be lodo yin mu wa laye mi sai ma to fun be ba se fun me wa ni ma papada adis kan so be adis mo wa me wa ko ogbon ogbon le fi gba to be ba sha sanju ko ma ba muhammad wa wa shore me wa fun wo ti gbe ija daraja ti me wa lodo olohun wọ́n ti pẹ́ ẹsẹ̀ mi wá rẹ̀ látara àsàlátù kan fúnra rẹ̀ mẹ́kọ́ tó ṣe àsàlátù kan fúnra rẹ̀ muhammad wọ́n fún ẹ ní ipò mẹ́wàá lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fún ẹni dáadáa mẹ́wàá odi méjì wọ́n ti pa àìdá mẹ́wàá rẹ̀ látara gbé oní aláhùnmá sọ́lá aláṣẹ́nà muhammad anábìá muhammad ni àtàwọn sàhábà rẹ̀ àtàwọn aráalé rẹ̀ ọlọ́run wọ́n gbìyànjú àwọn túlẹ̀ sí fún aláwádé gbogbo àwọn tàwádé ìtàwọn amúláwádé káàkiri táwọn ọ̀rọ̀ táwọn gbéjà bí káàkiri táwọn fẹ́ràn jẹ̀kọ́ wọ́n ti túlẹ̀ sí fún wa àtọ́ amọ̀yé wọn àtọ́ adébẹ̀tà àtọ́ ayàgbẹ́ sí gáìtì àwọn afáàsì àwọn ìmọ̀mọ̀ òde òní àwọn aṣẹ́wò òde òní àwọn aṣẹ́wò àná àwọn àgbà afáàní bàbá dákọ̀ àṣàdúrà fún wọn àwọn náà ìtú gbogbo ẹ̀sìn fún àwọn dá níwà ọlọ́run pàpàrà wọn ó pàtàkì wọn wọn ní àfàìkún ọlọ́run àwọn àlùjẹ́ náà ọlọ́run àwọn aláǹjẹ́ ọlọ́run mọ́sàn wọlé àgbáríkà wọn kókó fi hàn wá fàbákà wọn àwọn àjẹkà wọn náà sàn bẹ́ẹ̀ àlè dá tà wọn já sàn kásán náà láfẹ́ kásán tẹ̀wé alikama lè la ọlọ́run nìkan ló pé ó ti pé àníbà muhammad ọjọ́ rẹ̀ nínú àyà kata akéwé nàlá náà lèmi náà tẹkọ wọn lèmi náà mú sínú ọlọrun bá ní mò ń bẹ pọlú àwọn tó páyọ ọlọrun gbogbo tábà ní ìpáyọ ọlọrun ní bàbára tó bá lówó kó páyọ ọlọrun tó bá jáfa páyọ ọlọrun gbojọlọlá páyọ ọlọrun gbojábi ìpáyọ ọlọrun gbojọba páyọ ọlọrun tó bá jọkùnrin páyọ gbojọmìnira páyọ ọlọrun tó bá gbé ṣaṣáájú páyọ ọlọrun bẹẹ wọ tó wà lẹyìn wọn náà páyọ ọlọrun ó sáré gbogbo ẹgbẹ àfáàní kẹrin tó páyọ ọlọrun wọn kọ wọn tó fà ń kọ wọn tó fọ́nà pẹ̀lú ọlọ́run gbogbo wa lọ́kàn tọ́ ẹ bá tẹ̀wọ́n tó náà bá sọ ń bẹ̀ ni yóò jáde pa ọ́ ẹ̀ ńlá àmà àlẹ́ yìí náà takọ̀
olorun ni mo nbe pelu awon to po fi mo lo ba mo to pa ye lo mo nbe pelu won be ni ba fe ko lo mo be pelu e ku pa ku ku pelu olorun e ti ba fe ko lo mo be pelu won ku be olorun mo fe ko lo mo be pelu be lo be olorun won lo ti lo mo ku sini won atawa awon ase daada ase daada ku wa re ami ni ya soro re olorun ni nbe pelu won ma allah da ko ma ya mi nu ese ma be pelu olorun ma be pelu olorun to ya ni bo muhammad o ka dis ko dis ka fuwa ngo olorun so pe ana fi zona la abd emi olorun mo nbe ni bi abo mi ni aba ero to mi ni ba ro emi olorun nbe nbe to ba ro kankan indo chele eye ni ti mu se fun o ile ma ti se si fun e ero to ba ro to ba ro positive la o ri positive to ba ro negative negative lo pa pade o ana fi zona la abd mo wa ni bi abo mi ni o se lo ro dada sira re o oluwo le himmat min al iman wo ro dada sira re ro re sira oruko ni bosima ko ni dama ko ti dama na nu o ti se pele ra re olorun mo ni mo n beri bi abo abe ni yan to ba ko re si o ti re si to ba ti ni fasa bi ko le re si o le re si na o ti se pele ra to be na lo mi nbe nbe fa le bi al khaira olorun ni so fun so fun awon olorun fa ni so fun awon awon ijo ni pe falle zunnu bi al khaira eru le si zunnu bi al khaira eru le si ani to ba da mo je olorun se le je olorun se fun o ti se fa lodo lai jatari lai je do eyan lai je ri eyan lai be si idi lai be kenesi to ba ah olorun se fun yo se yo se ba to ro positive yen ti a tout temps tu vas positif négatif repose non positif ni alors pas que ben et toi on ne connaît pas si un man tu as pu se continuer c'est l'autre ma allah awa musulmi odo fil qalb la man kasar ti o kan ba fo pe pe to ba to yi ko ma allah sabu mo jere olorun olorun o to pada n to se to pe won yo to pada o ti to lo tan yo to ma le la wo yo to fu la yo to to ko so pe lo se o ni bi kan ba ni ni bi kan ma ma allah fi dam la man hanar bi o in ado ka ba ke to su ekun ekun dunu ni o abi ekun ba nu je na lo su ke ka ba se to ekun da ba ba ekun ti su yi ro ba so kun da yo o ti da yo awon ba gbe ba ekun ko ko le ko ni si a fun ba de bi ri ba ba da ni bi na ko to se ibe ro ti na o to ba de ko ni se ma allah fi tab rakm al hawa afa wa so ma allah dupo lo olohun dupo lo olohun fi tauba to ba so olohun mo tuba olohun mo tuba asafullah rakm al hawa to ti fenu to ti pe gbagba ninu ilmu nafs ilmu psychology kini ka ta pe dawafe kiri kan ti mo ti yan gbangban gbangban da wa pe o ni mo kiri sa ma gbe igbenu ma gbe robe na ni ta fun la ko da wa da wa fere le mu nafsu lo wa eh ti gbangban ma ti gbe lo pe un to fe se ti tula si gbe debe ma allah ibe lo e ti fe se kini yo eh tula si ma gbe mi debe ti fe se kini yo kiri o si wu mi adon lo bo ni wa si ma lo ti fe jo la gbadan ti lo lo e ti fe gbe adon ti mo kan mi ti fe se kini yi ti ni na ba gbe ni na ba sun debe ma allah dupo olohun ife se kini yo wagma la hawa ife nu lo timi debe o ife nu lo timi debe ma allah fi zamb la mastatar dupo olohun gbogbo asu to ba be ise to ba se to ba bi mo ti wa se olohun ba ye ko si ri olohun ko ma bi mi olohun da ko ma je se ru e ma da ko ba fi ma bayi ba fi ma bayi mo ti ba nu ese baba enikan ori ma olohun ori mi o ẹni kankan orí mi sì wà mọ ọlọrun rí mi o ẹsẹ ma allah ọlọrun náà kọmọ jẹ sí rẹ mọ o kò mọ fẹ fúnra rẹ ma allah ma allah ma allah fẹrọ fọkọ sàmà bẹẹ mi ò bá lọ sàmà ma allah fọkọ sàmà ó kéré mi dáwà tà lè ṣe rú ẹ ó kéré tí kaba sọ ẹsẹ kúrò tàbá ṣe àlàlá tí bí alam bá ṣèṣe bó ṣe la báyà dán òde wọn kó tinubu wọn ti sà sí mi alam la pé alam lèza tó bá bó ṣe la báyà ọ ti sà sí mi fún mi yóò ní ọsàsí mi o wa dodo awon to fe je won fe hen le mo be ni asasin lo to akopota je ni ja awon tin se le re o mi wa fe loju fun e yo fe loju yo wa deru be wa lo ba de bo to ba ni wo musuma kilo wa de be kilo wa de be
yo daku suru fun ene yo daku kilo wa de be e daku te fe case kini o lo la lo adahun se kan ko so ba de yo ni problem yo ni oni problem na sare ni ko awo kan wa go ni problem kan irony se o ni problem sa ni kilo wa de be to ba ti wa sun so no ko wa da wa de o no sun o ti fe roju fun e ma allahi siri jasani la la man asar dupo lorun ko da bo ba fese ko to fara ko to fenu ko dupo lorun lorun mi ma to fi se eyi ti mo se yi in ma fi se o se si lorun mi ni ma allah lorun wo o ma si kini yo ma si emi na ko o se si ni emi na ko olorun si ko yo ni emi na mo fi ko emi o la on be amo wa du to lo baba wa ko si le wa ko si baba do nugo won da kun tin si o won da kun tin si o bo lo ni o so to so ma le ni da kun tin si o mo lo da je ajo ti bro yo to won to so won to je ona ni to da kun tin si o eni ti o ni da kun tin si o na olorun yo gbo o ko ni da kun tin si o olorun ni da kun ko ni da kun ma allah yunadi lil munaji yunadi yunadi aya khaliki to ba pepe to olorun o to wa nse munaja to wa gbo ma so ke olorun ko si ya khaliki wo lo da mi ko se to da ti ba se wo wo ko lo da mi e ti so ko wo se fun mi wo ko lo da mi e to lo wo pa mi o na lo to o ni te fi pa lodo o ni ba te fi pa lodo o ni agbara te agbara bi te fi pa lodo o ni a te fi pa lodo o na kali kan to ba pa yi fun ba be ni ama ata khaliki wo lo da mi to ba ni ko ma pa to ba ni ko ni mi pa ko ni mi pa to ba pa no ti fe o fe ko ri mi pa lo fi pa mi bo ba fe ko ri mi pa ko ni ri mi pa ya khaliki wo lo ba to ba fe ko pa mi o ni ko ri mi pa en to pa ya to ri pa olorun fe ko pa ni en jo ba ti ri en jo ba pa cho ri pa olorun fe ko pa ni o je ri pa mi lo mi lo awon ta fe pa to won ri pa mi lo ra ki la gan to fun lo pe ngba lo pa lagbaja o de baba te ko pa ma o se olorun fe pa o yo pada o ni a ki se n ta ki se ru o ta pa awon ti ma wona ta de aba ko ra ma ju o ni olorun fe pa ni ẹlòmíà sọ́sì mọ̀ tó ti pa wọ́n ti rí pa ọ̀tọ̀ ọlọ́run fẹ́ kó kú gbàgbé ni ma allah ma allah asatu zalatu ọlọ́run sọ́kọ́ ọlọ́run mo ti kọsẹ̀ náà mo ti jẹ pé ara mi náà fa ẹni ẹni ma far mo ní kí n sálọ báyìí mo ní kí n sálọ kò síbi tá a lọ ibi tó o lè lọ tó lọ lè gbọ́ rẹ̀ náà ọ̀dọ̀ ọlọ́run nìkan ni ma allah fajran ma allah zuhran ma allah asran ma allah sahran láàárọ̀ rẹ láàárọ̀ àṣùbàkùtù ọlọ́run kò lu ti gbọ́ ọlọ́run wọ́n ni tó bá dé ọ̀sán gangan zuhura ọlọ́run ìwọ náà ni ó dẹ̀ lásàrì ọlọ́run bó tọ́ ọlọ́run gbà náà tó bá tó á dòru náà kò tó sún ọlọ́run náà ni kò lu ti ma ọlọ́run fi ní sàmá ti sọ bá a àárọ̀ kùtù tàtẹ́gùn àṣùbà àárọ̀ àtẹ́gùn àárọ̀ tí mo fẹ́ ni ọlọ́run wọ́n ni wọ́n ma ní tí nkan se tí a rẹ̀ ń gbóná tí a jẹ́ ọba gbọ́ kí ibi wọn máa se ma allah àwọn ẹgbà tán èyí nìkan máa pọ̀ lọ́ba mọ́kọ́ o ẹja tó pọ̀ fún lọ́ba mọ́ ma allah ma allah fi ma amar gbogbo tó lọ́wọ́ bá padà sí ẹja tó lọ́ba mẹ́ wọ́n máa ná ha tó dáa máa se kájú sí ma allah fi farbe walmọ tamar ọlọ́wọ́ bá dẹjà tó ti láwa nìkan nígbà tí o bá sẹ́gun wa lọ́wọ́ kò sẹ́ni kan wáyé ìwọ náà ni bàbá tó wà láwùjọ filimustama filimotama ọ̀wọ́ lọ́wọ́ náà ni bí a bá ṣe bẹ́ẹ̀ yóò máa rí gbígbé yóò máa rí nǹkan ṣe láyé yóò máa rí nǹkan ṣe láyé tó bá gbàgbé ọlọ́run wọ ni gbogbo ẹ̀ tó bá da ìwọ ni tó bá kan ìwọ ni tó bá dún ìwọ ni bí ó sì da ìwọ ni bí n bá rí ṣe ìwọ ni bí ì sì rí ṣe ìwọ ni bẹ́ẹ̀ nìkan bá wú oṣù tó bá mú bọ́ta tó wú ojú mi tó gbá ojú náà gbòòrà ọlọ́run ọ̀wọ́lọ́ ni ó gbà tó bá dẹ̀rù bá tẹ̀lẹ̀ kò ní gba ọlọ́jọ́ gbá ojú ìwọ ọlọ́run ọlọ́jọ́ gbà tó etí náà rọrùn láti gbá tó fi rí gbá tó fi láti fi gba ọwọ́ ló fẹ́ dá sáyà kọ̀ọ̀lọ́jọ́ kò rí gbá ọlọ́run gbá kò ọlọ́jọ́ rí gbá dákọ̀ ọlọ́jọ́ fi máa bẹ́ẹ̀ ọlọ́jọ́ rí gbá àwọn bá gbé ara ẹni gbà àwọn ìwà gbá tó náà ìyá ti lè di púpọ̀ ìyá ti lè di púpọ̀ ode ni àbí pípẹ́ pípẹ́ bó ṣe gbọ́ báyọ̀ fẹ́sẹ̀ ọgbọ́n òun ti bẹ́ ti bẹ̀ káàdéhùn tiẹ̀ ń bẹ́ẹ̀ tó wàá ṣe tó tún ti èyí ń lọ fún wọn náà tó àgbà ẹsẹ̀ tó kọ́ ọba fẹ́ gba òun nígbà ń dèdè bó ṣe gbọ́ ọmọ ó gbà jù bẹ́ẹ̀ lọ tó bá ti wá lé òtún ẹsẹ̀ fún wọn
te al anfu bil anfi wal uzn bil uzn to ba se se fun ko si de de ani ko se fun ton to ba ti wa le ti dese ti o ni fi dese fun o gbo olorun iwo lo ni o se gba mi le tolorun ba so fun e to ju be lori so fun dada nitori be eja ma be polo olorun eja ma be polo olorun ko yo ni kan le atemi ti n ba yin soro eja be polo eja ma be polo olorun ẹyin tẹ n gbọ mi náà kò yọ yín náà n bẹ ẹja máa bẹ pọlú ọlọrun tí o wà pọlú ọlọrun wọn náà máa bí ẹlẹrè ṣé o ń bẹ pọlú ọlọrun báyìí máa bí ẹlẹrè kémi náà bí àmì lẹrè tàbá kó mi jáde tàbá jẹ ẹrọ tàbá àfáà ni ká máa bẹ pọlú ọlọrun ṣé mo ti ń bẹ pọlú ọlọrun bí ẹlẹrè kò ti fún ẹlẹsì ó rí ibi tó kù sí mbẹ tó tún bẹ ṣùkú tó rí jẹmẹjọ اللهم انصر الاسلام والمسلمين وازل الشرك والمشركين ودمر اعداءك اعداء انت اللهم ول امورنا خيارنا ولا تول شرارنا وارفع مرتبتك وقدرك عنا ولا تسلط علينا من لا يحبك ولا يرحمنا برحمتك يا ارحم الراحمين اللهم اجعلنا بطاعتك عاملين وعلى ما يرضيك مقبلين والبسنا ملابس الصالحين ولا تحرمنا بذنوبنا خير ما انك يا ارحم الراحمين يا رب العالمين يا اجر الاجودين ويا اكرم الاكرمين ويا قريبا قريبا برحمتك نستغيث يا غيث المستغيثين يا غيث المستغيثين واصرك في السرحين وارتلى مكاننا ولا تقشر من امرنا يا ارحم الراحمين انت العالم بسرائرنا فصلها وانت القادر بحوائجنا فقدها وانت الصالح بذنوبنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار انك عفو غفور رؤوف رحيم جوار كريم انك عبد الشهر قدير وبالجبات الجدير نعم المولى ونعم النصير سبحانك اللهم وبحمدك ونشهد ان لا اله الا انت نتوب اليك سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين واخر دعوانا ان الحمد لله رب العالمين.